من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اهدنا صراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين ọpẹ ni fọlọrun ọba gbogbo àgbà láyé ọba tó dojú àánú wo tálíkà ara mi ń gbọn ara mi ń gbọn inú mi sì tún ń dùn lẹgbẹẹ kan ẹyin ọmọ ìlọrin ẹyin ọlọ́lá ìlọrin ẹyin olóṣèlú ìlọrin ìlú ẹ̀sìn la mọ̀ pẹ̀lú ìtí gbogbo èèyàn bá tẹ yé lérí ibùsọ yẹ kó jẹ yẹn nígbà tẹni a máa pariwo kérekére ìjọba ní àjòkólé tọ́ga wa ni a máa pariwo bẹ́ẹ̀ fún gbogbo èèyàn káìsàn má baà mú wa èmi là kọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ ní bọ́ọ̀tà kí n máa pariwo kí n máa polongo káàkiri mo sì polongo káàkiri ìgbà tá a dé mo lọ jíṣẹ́ fún ọ̀gá wa SOG mo kọ́kọ́ pè mo ní à àwọn èèyàn máa ń pariwo pé ibi yìí pọ̀ ebi ti ń bẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣáájú kí ẹ tó tún ní ká jòkó ńlẹ̀ ọmọkùnrin yìí sì gbé kọ́ lónìí làbẹ́ka mọ́ wọ̀ọ́rì ń pe ọ̀gá ní sí pé oúnjẹ yìí ebi yìí ni kókó ó sì pè lójú mi báyìí ti ń pe ọ̀gá ọ̀gá sì ní ká mọ́ wọ̀ọ́rì wọn ó pe oúnjẹ later SOG ní lọ bá deputy governor olódà pé deputy governor ní chairman palliative yìí mo sì lọ bá deputy lóòótọ́ mo ní your excellence àwọn èèyàn gbogbo bí táwọn dé tá à ń pariwo ibi náà ń pariwo ó ní kí n mọ̀ wọ́ọ́rì wọn ha oúnjẹ and end of the day tí wọ́n ní wọ́n ha oúnjẹ wọ́n yẹ àwọn kọ́mítì kan ibẹ̀ kan máa ha oúnjẹ ní táwọn padà ń gbọ́ ni pé wọ́n ó yọ ọmọdé ọ̀dọ̀ àwọn èèyàn kọ́ọ̀pù kọ̀ọ̀kan lè máa ń pín fáwọn èèyàn àṣírí yín mà ti wá tú nísìnyí gbogbo èèyàn ti rí ibi tẹ ẹ kó ń jẹ pamọ́ sí tẹ̀ẹ́dín kó fáwọn ìyàwó tí àwọn ẹbí yín tí ó tẹ̀ ń ju kó fún wọn díẹ̀ díẹ̀ bó jẹ́ yín ṣe pọ̀ tó ní gọ́mẹ́ntà àsúnjọ́nà náà mo mọ̀ wá rìkọ́ọ̀dù rẹ̀ ẹ sì ní ká mọ̀ wọ́ọ́rì pé ti ṣe líìsì bó ṣe ha oúnjẹ oúnjẹ ń lu ẹ wá kó pamọ́ yìí tẹ̀yìn jí kó yìí ọlọ́run ó wù ọ́ láti dédé àsìkò yìí gbogbo ẹ̀yin tá a gbọ́kànlé tá a rò pẹ́ sànù mẹ̀kúnnù tá a ṣe wàhálà tá a dìbò fún yín gbogbo ẹni yóò wù nínú yín tó bá ti ní pé ebi làwọn ṣe tán láti fi pa mẹ̀kúnnù ọlọ́run ó bà tí yín jẹ́ àwọn ọmọ yín tẹ́ ẹ torí rẹ̀ tẹ́ ẹ fi ń kówó ìlú pamọ́ ní kokúkò àwọn ọmọ yín tẹ́ ẹ torí rẹ̀ tẹ́ ẹ fi kóúnjẹ ìlú pamọ́ oúnjẹ táwọn individual company kó fún yín àti èyí tí federal government kó fún yín pé kẹ́ ẹ fi sàánú àwọn mẹ̀kúnnù tẹ́ ẹ kó fún wọn pẹ̀lú ògo náà àwọn ọmọ yín tẹ́ ẹ torí rẹ̀ kó pamọ́ ẹ̀ ní jèrè wọn àwọn ọmọ yín náà ní jèrè ẹ̀yìn náà ọ̀là ìlà ìlàhà ìlọ̀là àfẹn tí ò bá mọ ọwọ́ nínú gbogbo ẹ̀yìn tẹ̀jọ́ ṣèjọba yìí nìkan ọlọ́run là nínú rẹ̀ ó tó gẹ́nà bẹ̀ kò sí wàhálà ó tó gẹ́wà fún gbogbo yín ni o anybody tó bá ti yelé rí ibú lórílẹ̀èdè yìí ó tó gẹ́ fún kò ní rí nǹkan kan mọ́ lórílẹ̀èdè yìí ọlọ́run ọba ti yín jẹ́ tẹ́ ẹ bá ti ṣetán láti sàánú mẹ̀kúnnù ọlọ́run ọmọ ọba ti yín náà jẹ́ ẹ ní soríire generation yìí ò ní soríire ìrẹ́dínà àwọn tó ní ò ní soríire ọlá gbogbo wàhálà àti fìtínà tá a ṣe nítorí ká ẹ lè wọlé bẹ́ẹ̀ lọ́lọ́run sì jó rí bẹ́ẹ̀ lọ́lọ́run sì jó rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọwọ́ mẹsẹ̀ nípa oúnjẹ tẹ́ ẹ kó pamọ́ tẹ́ ẹ pin fáwọn mẹ̀kúnnù gbogbo yín pátá tẹ́ ẹ mọwọ́ mẹsẹ̀ nípa rẹ̀ tẹ́ ẹ lọ kó oúnjẹ yìí pamọ́ tó fi wá di àsìkò yìí táwọn èèyàn sì ti wá di tẹ́tí ibi tẹ́ ẹ kó pamọ́ sí yìí gbogbo iye yín ní àgbáńlá ayé ní nàìjíríà yìí dákun ọlọ́run gbogbo iye yín ọlọ́run ń rùn yín rùn kùnù yóò bá ti yín jẹ́ ọlápẹ́ ẹ̀ láàánú mẹ̀kúnnù lójú ọlápẹ́ ẹ̀ láàánú tálíkà lójú ọlá ilá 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 ọlá ṣùgbọ́n àná rọ̀bí ká rọ̀bí ìṣá ti àmọ̀ ẹ̀yàn sí fún wa sàlámù alẹ́mú sẹ́wọ̀n alhamdulilayi rọ̀bí ilá àwọn ojú tẹ̀ tó wá fi sọ fún wa wípé ká tó wá dìbò mí fún yín ẹ̀ pé lérí bú ni yín.